se won ni arun to nso gofa ohun na lo nso odurun eyi to nso goji bayi ohun na lo nse gba oro to ba sin saboloya de gbogbo oloya lo nse yo ba wa ni awo ni gbawo ni gbowo tori tawo ba gbawo ngbowo awo ate awo asiya ki lo ba mo ko morode o se ranti lawon ojo die seyin ni osere cinema agbelewo ni eni ola ajawo ko cinema re tutun ajakaju beast of two worlds jade amo oro un ko fi gbogbo ara lo bo ti yo lo o eni bo lo ti je se ti wa gbagbe ni you are my brother wood over lo join sister wood wood over join wood portable lo ntan ti bob to risky bi eleyi o lori oro o sawodu ko sawodu ewo ko lu are mo wa da layo nu so e je mo boro mi bo awon osere theater ati cinema agbelewo lo ti wa njade yo si bombobombo bayi o ti won si nsugba eni ola ajawo ti won ba bebe ti won kesa awon eyan lati wa tu jade niketi nketi lati wa wo cinema tutun ohun koda ijo ni odunlade omo adekola fi nda awon ero iworan laraya lati tubo ma janfani awon fonran aladun bi eleyi jowo dara ko mo wa lori eka YouTube wa pelu Diamond 885 TV. Okay, this is okay. Let's go! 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 Go!